Dimeji ọmọ Adebowale òkú ọdún òní lágbára ìlọ́wọ́ ọba foríjẹ́ òtún rọ́dún mi láyé. Ògbólógbò àyàn ni òkú kárẹ̀ láì òkú ọdún. Àyàn gálù mi lágbára ìlọ́wọ́ ọba òní sunkún gbogbo tó ní láyé. Happy birthday to you o, àyàn Dimeji ọmọ Adebowale. CEO gángan prescrew ní agbára ìlọ́wọ́ ọba ìrì àmọ́ jẹ́ tiẹ̀ ní gbogbo ọjọ́. Akure ní ilé bàbá rẹ̀ olóyè mẹ́kun ọmọ amúdálẹ̀ tí mo gbẹ́nu padà Akure lómi méjì ọ̀pẹ̀jẹ̀jì lálà. Àlà kan ti gbèrí o aládùnmí ọmọlé bàbá rẹ̀ ṣètò ọmọ Akure kọ́ ẹ̀ mọ́mọ́ lálà. Àlà ẹ̀bẹ̀ lọ́kẹ́ iye rẹ̀ ọmọ ọlọ́jà méjì tán ná lójọ́. Ayé Dimeji tán bá ná torí tagún tán lé bàbá rẹ̀ wà mọ́ ná sí mẹ̀sì ànáyè. Ọmọkùnrin Akure ń tó ògbóòrò ọmọ agádà péré ọmọbìnrin Akure ń tó dòbò òjì mi ló pẹ́ fún. Ìrẹ́ lọ́mọ ọlọ́jọ́ Òṣòjà náà yé ọmọ ọlọ́jọ́ Òṣòjà náà kò rú ọmọ ọwọ́ ọmẹkùn tí fi torítorí ọmẹkùn tí fi tìrùtìrù. Happy birthday to you o, Ayé Dimeji kórìjọ ògbó láyé.